abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o amu ese bi oba olorun mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko oluwa ile iso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la olodumare awon aranse olorun alaye ti wa nle lati bo wa pelu oro olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tin ni ke ti ni igbagbo tun muna doko to gina denu be se nwo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri ko nje bi olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi ilu kilu to ba wa ile kile to ba wa to ba gbo hun mi nibe ohun ti emi nso gege bi aso tele saye re ni wi pe aye re ma fo amen oni ojo kene osu kejo odun 2021 mo duro bi woli tori pe aya ojo yin obo si ojo isinmi mo wa fi so tele saye e bi iwo ba gbagbo ni orunko Jesu te Nazareti aye re adije amen aye re anituma amen osu kejo yi o ma pe o amen gbogbo ton dawo ton se ti o jora osu yi o ma jora amen ise re ma dide amen orun a connect e amen o ya lo se bi oba amen be ni yori amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni gbaremo ideobi airport area ni ile ibadan ipeyin fun o a ipeyin fun o ipeyin fun o a ipeyin fun o olorun mustafa o lo dabi ra o olorun se bi oba emi awon woli agbara ni israeli bo gbadura ni oruko re loruko jesu aye ra fo amen aye ra dide amen o ma dara fun amen gbogbogun ti mo nja lati oru ipari osu maju on the one loruko jesu ko ni lagba lori e amen jesu oluwa wa amen e kabo si abala ala loruko Jesu yo dara fun yin amen oro jide ba mi wodo yin alawo lo wa nbe apostle eh aku amojuba osu titun a dupe lowo olorun osu a pe wa o amen o yes arabirin yi ilu oyinbo lo wa sugbo tun alalapo tun ba ro ohun ninu oyinbo mi nibi to ti ba re yin nu bus kan lo ti ba re oni ipele meji wa ni bus yen ipele meji be ni sir yen ni pe double decker nu be ni se gete sir so oke lo wa ẹnikan náà tún wá wà ń sálẹ̀ ẹni tún wá wà ń sálẹ̀ àyẹn ọkùnrin ni wá múra bí obìnrin ó lọ wá ń bọ̀ wá bóun lókè ó lóun á sọ fún pé ìsàlẹ̀ tó dúró sí ló pè ọ́ ò ní pẹ́ débi tóun lọ tí wo ó ti sọ̀kalẹ̀ ó ní bó ṣe yọ abẹ́rẹ́ bó ṣe fi gún òun nìyẹn bó ṣe fi abẹ́rẹ́ gún òun báyìí ó ṣàárẹ̀ òun díẹ̀ ó ní bá agbára kan ṣe wọnú òun nìyẹn òun náà wá gba abẹ́rẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ ó gba abẹ́rẹ́ lọ́wọ́ ẹ̀ ó wá fi ń gun lọ́wọ́ ó fi gún gbogbo ara títí tó fi tají. Àdúpẹ́ ó ti ṣẹ́gun ó túmọ̀ sí pé yóò padà tó ń lọ sí ìlú mìíràn kì í ṣe ìlú tó wà gangan ló ti máa rí ìgbéga tó ga yóò padà kúrò ń bẹ yóò lọ ìlú kan tó bá yá a wá jẹ ibi tí ó ti rí ìgbéga púpọ̀ kọ́ wá sọ́ra torí ọkùnrin yẹn ọ̀dà bíi ó dírẹ́sì bíi obìnrin ẹ̀ ti mọ̀ pa alárekèrèkè nu alárekèrèkè ti ń gbé sàlẹ̀ tó fẹ́ fà wá sàlẹ̀ ọ̀ nípa pàdé o àwọn èèyàn burúkú wọ́n fẹ́ fà wá sàlẹ̀ ni irọ́ ló ń pa náà abẹ́rẹ́ tó fi gún ọ àwọn abẹ́rẹ́ wọ̀nyí onírúurú ni wọ́n ìkan wà tó yẹ pé wọ́n fi dá àṣà síyàn lára ìmíràn wà tó yẹ pé àgbà náà fi ń ṣe onírúurú ni àwọn abẹ́rẹ́ yẹn
so where one ati wa da pada ku o ti gun ni opolopo abere iyen la pe ni back to the sender kan sora re fun awon ajoji okunrin ika to le dona re ru loruko Jesu o ti e ni pade won amen o de bi giga yen amen e ba mi godo yin lady evangelist daddy obirin kan lo lala bo lo se la o ni orin flower pot sugbon ko si on kankan ninu re bi flower empty be ni sir o ni o wa ran ti wi pe o ni eso efo sile o wa lo gbe o da sinu e loju ese ni o ti ri pe efo na hu o si dara lati wo o wa tun ran ti pe o tun ni flower pot mi be yen lo lo gbe sugbon nigba to wo inu e orisirisi ewe lo ba ninu eyi bayi ni o gbianju ati tun inu re se ki o si de fi eyi na gbe efo pelu bayi ni o taji lo ba taji eh ala re dara o ti ala re so fun oni wi pe bibeli pe ti wo ba gbagbo bi horo erugbe mustardi o ta le fi we horo erugbe mustardi na le okoro efo bo se we na nu o tun fe we ju horo efo lo irugbe yen o na ni seed ti won so seed ti won so irugbe igbagbo o ni wo gbe o de bere si hu o de hu jade yen ni pe o ti furugbe kan ibukun re de tan ti o wa tun je ki bo ya sub kan lo ni tele o ma wa extend si to wa ma fe si sugbon so mo pe o se pa le nu re mo ni o ti so seed bi to ba so seed si continue lati ma so e o pe o pupo loruko Jesu o ma sasiyori amen ro jide se mori jabele kan si arakunrin fi oro ise ise agbe ise ile wa ni o toro lo soko o wa ri igbin orisi meta o ba mu wale o fun anti e ni eyo kan o fun yawo e leyo kan o na mu kan lo ba taji o ti pe ajo kan be ajo to ba lo ajo na n to mu bo tebi tara ni o je ya e ma lo ajo to fe lo yi Allah re lo so be loruko Jesu ogun aye o ni pori e amen bo wa gbadura bi oluwa ti nbe ti emi e wa ni wa ju oluwa nti emi do ogo ra jade amen Jesu oluwa wa amen agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de pogun fagbara re han lori mi kinde se bi oba agbara ti mo nilo ti ma fi bori ota mi ida isegun ti mo nilo ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de pogun fagbara re han lori mi kinde se bi oba Jesu omo Maria Oluwa oni ni ojo kene ninu osu kejo odun 2021 eyen tewo tiwaju mo fe wure fun yin ninu isure yi ogbole ori ti emu isure akoko re owo to tesu waju yen gbogbo to ba fi dawole ni osu yi asi ori lo ma je amen bibeli wi pe ohun ko ohun to ba dawo re le yo yori si rere amen nitori na oya lo se rere amen ibu ko ni fun okunrin na ti ko ri ni ma won yan buburu ti o duro ni ona won lese ti ko joko ni ibu joko awon elegan san wa yi lati be dope mo fi sure fun o bi oluwa ti be ti emi re wa ne waju oluwa ti emi duro mo so fun pe gbogbo to ba dawo re le yo ma lo dede amen owo re yi o mo to ya si mi mo pelu agbara eje Jesu agba na o ni wo be amen loruko oluwa lowo re yi o aye o ni gbeto re amen ninu osu kejo yi wa fowo ise orere amen awon wo lo gbagbo o fowo irale amen o fi kole amen oro ko amen obirin te wa dada o fowo yen gbomojo amen garo abi na janu ki fi ori bi na yaro ni abara ko binwa yari abanu jeri fi kuri binu ya mo wi loruko oluwa ti o da aye ati orun owo re kan na gbogbo eto re to ha o ya lo fowo re gba amen ai mo ye se to ti se ore to ti se o ti se po tawon yan ko ti won san fu opada sugbon fura re o gba eto re loruko Jesu amen mama baba eyin te ti se e ti fe ti amon won fun ile to yin loruko Jesu owo yin le fi gbeto yin amen ewo yin gan le fi gbeto yin amen okay esa mi to le lo gba eto re amen lo gba eto re amen lo gba eto re lo gba lo gba lo gba lo gba oya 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 lo gba amen osu je
osu alalubarika angeli ti ma nsa koso osu yi oloruko to nje mi o ne lo no program church ni ti lo eh tori awon arabi ama emi duro bi woli tori pe emi re oro mo ipe ati majemu ti nbe lori mi emi re ro mo ororo ta dale mi lori igbagbo re ro mo oro to temu mi jade ha emi na mo wa ro mo majemu Jesu Kristi ni ori agbelebu ati ipe to fi pe mi ati ororo to da le mi lori ati ohun re ti mo gbo ni eti mi mo fi so fun o pe gbogbo eto re patapata ibi to ba wa o ya lo ba gba amen o ya lo ba amen o ya lo ba amen o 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 lo ba Amen. Ko su to pari wa ki oku orire. Amen. Wa ne testimony. Amen. Jesu Oluwa wa. Amen. Ipe yi fun o. Ah ipe yi fun o. Ipe yi fun o. Ah ipe yi fun o. Olorun Mustafa o. No dabi ra o. Olorun se bi oba. Lo se. Emi awon woli agbara ni Israeli. Olorun mo fo mi jade si gbogbo en to gbo mi loruko Jesu je ki owo iyanu re ko kan wo loruko Jesu amen aye ra fo amen o ma dara fun amen Jesu Oluwa wa amen happy new month everybody o su ayo le leyi o o su ogo o su ola o su asiki lo ma je loruko Jesu amen o gba dawole re o ma yori si rere amen olo ma da so re loruko Jesu amen happy new month loruko Jesu o dara fun yin o amen ire ati anu yo to leyin amen now mo abe son kan meji to se pataki se o mi yan wa lowo e mo ma fun eni sam to ma ka si olon ni sunday be ni ma fun eni sam to ma ka si ojo oni oyato now number 2 so mo pe gbogbo on the one mo ma gbadura ko gbogbo eniyan awon agbara kan ti ma operate ti ma ba eniyan maju on the one I said of person ni pe won fe gba ire osu lowo eniyan to ba je pe won ti monitor loju ala ta ba da wo loruko Jesu ina ma jo won amen a o gba e to re fun o loruko Jesu amen wa gbo o je mo pe Olorun ran Elijah ni se ti Damascus nigba to nlo ti Damascus o fun ni ise meta bi Damascus se po to eniyan meta lo ni ko fi ororo yan eniyan meta why ni gbogbo orile ede kan ko je pe eniyan meta la ma ran woli si lati lo fi ororo yan awon meta mo wa joko mo wa wo awon meta mo ya ri pe awon asanye eniyan Olorun mo sa awon meta yen awon olori awon alagbara awon akoni awon ti mo ndari aye laarin awon meta yen lo ti ma ba won now won je mo pe opolopo eda eniyan lolohun dani alagbara awon akoni eniyan to le ti se won lo so to ti se won lo go to ti so won so to be so won da laye o ti se to e now but in to fe so da yen gangan ohun ko ni pataki bi ko se pe ko so da ai mo ye awon yan ti won gbo so tele pe won joba won je gomina won je olori won je president won de feti gbo ileri yen ileri a de ma fo lo loju won ko de wa si imuse ki lo da won duo ti o wa si imuse now e je ka study eleyi e je ka wo first king iwe awon ba kene chapter 19 act of 15 16 and 17 iwe awon ba kene ori kokandene ogun ese ke dogun ti de kokandene ogun e ka fun mi Oluwa si wi fun pe aha lo Elijah na ba soro Oluwa fun Elijah pe lo yes pada ni ona re pada mi to mi to lo yen pada nbe kojo ni agiju si Damascus e ti mo pe Olorun fe ki ore ko sele with the immediate effect o fe ko sele loju ese o ni ko pada bi to lo ma lo si Damascus yes nigba ti iwo ba de ibe ba ba ti de be o ki o si fi ororo yan asali ni obalo o wa ma wa asali kaakiri o wa da ororo si ni ori wa yan gbe oba lori ile Syria one yes ati jehu jehu amanimsi amanimsi
ni iwa o fi ororo yan ni oba lori Israeli ni iwa o fi ororo yan ni oba lori ile Israeli yes ati Elisha ati Eliza ama Shafati yes ara abe Mehula ni iwa o fi ororo yan ni woli ni ipo re o wa fi ororo yan gege bi woli ni ipo re ni gege bi woli ni ipo re awon meta to ni ko lo fi ororo yan ni yen but mo wa wo bibeli mo wa nka bibeli mo wa nka bibeli mo ri wi pe Eliza nikan ni ma yen dagbada re bo titi ma yen to fi gba lo si orun ti o fi fun aja lo mi o guro en ti ja sala bi jehu mi o guro won ibo na wa ngba yen ibo ni wo wa nigba ta ti nikan ni o ma yen ki lo de ti o fi ororo yen wa mo wa ka bi bebi titi mo fi pari the first king mi o guro won mo wa bo second king chapter 1 mi o guro won chapter 2 won de gba ma yen soke be si ni jehu ati asali won fi oro yen won lo ka bere dada won ko daru asali won de daru ko jehu ko tun wa daru ko Eliza won de get Eliza won de get awon ibo ni won wa e tewo yi bayi rabia nanja lo ke fiuya ibi to sapamo si taye fi opamo si o ya mo jade bo amen aseme soro ibi kibi ti aye bi omo o ya mo jade bo amen ayi te wa fe ba mi share e fi tara share rolia capatonia mo pani afe loru ko jesu te nazareti orun ma wa ori amen a o se awari re amen oni ma ni agbara e mura o mo wa nka bibeli mo ka ori kini ori keji ori kata ori kai ori kan ori kan mama ibo jehu wa ti ebo ni asali wa o ti pa ti bo de chapter 9 e ka we fun mi Elisha verse 1 yes Elisha woli si pe okan ninu awon omo woli e ma gba o e ma gba o Elijah la ran ni se Elijah o je se ma ta fi gba won se tu wa gbe le Elisha lowo pe pa ti ni ko fi ororo yan e ka bi woli ni ipo re Elisha ti gba se oro bere wa Elisha o wa fi le kan lowo ninu awon omo woli yes o si wi fun pe o fun pe si amure egbe re si amure egbe re ki o si mu igororo yi lowo re ko wa mu igoro lowo re ki o si lo si Ramoti Gilead o wa lo Ramoti Gilead nigba ti wo ba si de ibe ko ba de le ki iwo ki o si wa Jehu omo Jehoshaphat omo woli omo woli omo omo woli lo se ma wa Jehu kaakiri yes ama nimshi ni awari nibe oni ko wa ni awa to aye ti pe pamo ti pe maru danya kada badobia fendri makaya iwo ti aye fi pamo ti won jo debi oko re loruko lu awo ya mo jare bo amen yes ki o si mu ki o ri de kuro laarin awon arakunrin re o ti mo pe bi to ti pa oni kan ko lo wa be ta pe woli ni yen to ba ri awon woli o mo pori woli a so ti wa o mo son to mo tani ko mo wa mo ko woli soro yes ki o si mo lo si yara ninu ile lohun o wa mu lo yara bi pamu mo je ka won yan ori o ko ma ba pa bo se pa Joseph ko ma ba fi ya je won fi oju Joseph ri mo je ori re mu jade kuro laarin awon arakunrin re awon arakunrin eni lo ma ngbogun ti ni mo so pe mo ngbo lori ah igbogun ti awon ara epo ni fu atupa mi mo nbo lori e mo ma sin yan na ta ba lori program yen yes ki o si mu igororo na wa mu igororo na ki o si tu si ori re wa wa tu sori e ki o si wi pe aha bayi ni oluwa wi pe bayi ni oluwa wi pe emi fi ororo yan ni oba ni ori Israeli emi fi ororo yan o nede bi oba lori Israeli si si ilekun si si ilekun ki o si sa ko ba ti se be tan sa mo duro mi ko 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 ni woli tan fi se yan ran e baba re Elijah na fi se ran won ba gbele Elijah lowo o na to gbele omo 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 woli se lo je ise wo bi aye ti fi je wu pa mo pe to yes be ni odo mo kunrin na aha ani odo mo kunrin woli na yes lo si Ramoti Gilead aha nigba ti o si de be kiyesi kiyesi awon lori ogun wa ni ijoko be ni nikan ko lo wa nbe awon lori ogun the man is a soldier soja ni lu adua omo kunrin yen ti be ni le America soja ni na but wahala de until gba to pe iko olorun alaye ti adua jade nire to te lowo omo to se ngba na ni o se kire o se gudugudu meje yaya mefa nigba to ri owo olorun o nilo roro woli e tewo yin bayi garu adana ya kombi arafa bo pani ase
Oluwa toda aye ati ohun mo so fo bayi pe ororo ayo ti be lori mi ati agba lo ti be lori mi o ya ko be owo amen o ya ko be owo amen nibi pamọ awon agba o ya ma jade bo amen lo ni a gba dua mo ma da ororo sori awon eniyan egbo omeya oni la pari e mo so pe eniyan 1500 to ba ko desi headquarters mo ma fun won ni omeya lo fe awon iranse oro meje won ti ka go sam sori e ke ile ko to mo nitori na a o pade laaro yi o de ma ni agbara mo ma koko de ye metu a o de oro sori gbogbo eniyan won gbodo wa ori nibi to sapamo si be ni won gbodo wa ori eni to wa mo kere e ma mura nle Facebook lati pade to ba wa di ara ola lo wa se oro ti e ola Monday o ma ni agbara gori adabrika ha mo pani ase loru ko yi o ya ma jade bo amen e ka pariwo e so pe olu agbogo mi jade adua dupa lowo olorun pe olorun se bebe mo gba iri owuro ni 2 weeks ago ni Sunday in fact ni tolorun se o ya mi lenu mo ni e woman yen mo gba testimony e o ni o fi ororo si ibi pe radio dadi gbadura si ipo fi sami si ara on lara ati omo on sugbon ni iya lenu mi ni pe olorun ja o se un ribiribi nu aye o de olorun send eyo kan send owo si emi na wo pe olorun le se ru yen na so emi na be mi na se gbe ororo niyan ti mo temi na bu si idi radio bi mo olorun bi daddy se gbadura si o ni mo fi sami ti mo fi para lo church njo yen ah iya lenu ni pe bi mo se de lati church mo wa text pe ko sowo lowo mi ko de si nkan ta omo mi ma je in fact omo mi lo school ojo keji ko si ko to ma je olorun se yanu mo ko ti en gbe mo ti gbe fo mo pe ore mi kan ore oko mi kan so bo se beni e se pe mi pada ni eni bi owo oro le in fact 30,000 naira lo send si mi ngba ti to go mi nkan tolorun se fun mi in tolorun tun se fun mi ni pe mo dupe lowo olorun pe iyawo mi kan to iyawo aburo mi to lo sinu ipo loyun ton de pe mi pe ah eniyan wa lo sutu mo bo olorun soro olorun da mi lo in fact two is lo olorun gan fun mo dupe lowo olorun tori pe olorun se orun la o fun ni beje okunrin meji in fact olorun se yanu one shot pressure fun gan ni olorun de ninu awon omo yen gan ikan fe lonu e olorun ra omo yen pada o wa laaye all them gbe ninu alaafia ati yawo atomo oruko yen ati bi te ti wa oruko mi ni eni ola asewole iwo le riko mami sare wa gba igba lare o ko to pe gbogbo eyi te wo mi laaro yi ami ni ka se e pade ojurere o ame a oni ni ojo kini ninu osu kejo ka la badisha e ka ba mi share program yi pe enikan le mi lo ni ki ba se la re lo ni ojo kini e share 100 times e pe ka ki lo 100 enikan ni group mi 100 e pe mo share titi ti o fi di odo enikan lo ni ojo kini osu kejo e lo ko le ti osu yo fi ta oju rere yo ba yi sise amen o oju rere ma ba yi sise amen a oju rere yo ba yi sise amen a ma mi mo ti ami e mo ti ami ye e mo gbowo ko rifo oju rere yo ba yi sise amen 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 a lo su kejo e ra aruba amen e mo te like e ra aruba amen e like video e ra aruba amen e ra aruba amen e ra aruba amen e ra aruba amen e ra aruba loni ojo kini osu kejo oju oni ti amen lo su e ri mo amen a eja ke oluwa fi aruba mi ni lo su yi
Olorun gbogbo bi ba duro si losu eja ni o sise pelu mi o ya du o Olorun Jesus oruko Jesus hey God Jesus e mi mo ma ya to ya ba o me du o ba o mi lo la e ba o e ba o ati mo ba o so le ja du ba o ja du ba o ja du ba o e fa lu ba o e fa lu ba o eyi kan ti ba bi share for dread eli bo se bo ti riri e ti ba bi share for dread olorun ti o su yo fi to gbogbo bi e ba de e ra adugba amen gbogbo bi e ba de mo le ra adugba amen oju oni ti yi amen o su yo pe yi amen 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 o su kajo yo pe yi o amen egbele e se bi oba losu amen mo le se bi oba amen e se bi oba amen gbogbo to wo mi le ola mo fe ke se gaga ni o ni ojo kele eri pe eso re ma jebu just 1000 naira just 1000 naira eyi ge ke ri pe eso pe oluwa lo su yi mo bo da ma jebu je ra aduba owo te se yi owo ojure ni o oluwa lo ni ojo kini ninu osu kejo e fi ojure ba mi sise papo eyi na se leyi ke wa wo boya ko ni san pada e se leyi ke wa wo boya ko ni baye re enikan ni mo le se ju be lo you can do more than that eni se ju be lo mo se pelu ese e ri oju rere amen mo le ri oju rere amen e ri oju rere amen se ni lo ni e te be se eye wo ti o se le mami 1000 enikan ni 10000 ma fi le enikan ni ma si 50000 le iye te o ba ri bo ore ma je mu ye 1000 bo enikan ni ma fi 10000 mo le 50000 mo le 100000 le bo so oluwa emi na bo da ma je mu ikan bayi ni mo fe losu kejo wa wo boya yo se abi oni se oni bo ba se wile ti ebi oluwa oni gelebe ni ma se se e ba gbo ko se ti mo ru bo fun olorun ti ki ri ere e ko le ko to di ojo kejo ninu osu kejo iwo le ri kan amen eh bi be lo ri ni kutukutu iwa yo gbo hun mi mama so mo pe eni ni ojo kini ninu osu kejo loruko jesu mo pa si oro sinu aye re gbogbo to tin se laseti loruko jesu o ya lo sase yori amen ekeji ah ni kan ta nba ba ni igbogbo awon ara epo ni fun atupa mi loruko jesu gbogbo eni to ba tun gbogun ti o loruko jesu orun bere ogun ninu aye won amen ti o ba le sami keta loruko jesu eni to ba tun dide ogun ti aye re loruko jesu orun dide ogun ti won amen bi oruko jesu Kristo Oluwa wa amen o pariwo Oluwa ya ki rogo mi lo sada dua oruko jesu oruko jesu oruko jesu emi mi mo aye yo ya ki rogo Oluwa Oluwa ya ki rogo mi o ma ya ki rogo mi o ya ki rogo mi o ma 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 ya ki rogo mi ni oruko adura yi dada baba mo fa ko mura adura yi o so su ni awon ara bi ma ndajo loruko jesu won ni rajo da lori aye re amen o pariwo oluwa o ti aye gba lo so su lowo awon eyan oluwa ma ja rajo da lori aye mi so da adura oruko jesu oruko jesu oruko jesu emi mi mo aye aye o ko ja pa ni o so su de aye Sami adua to de gbagbo eni ni ojo
ọjọ́ kìíní nínú oṣù kẹjọ ohun tí ò jọra wọn nínú ayé rẹ lórúkọ Jésù ó yẹ kó wá jọra wọn. Ọlọ́run bàbá ṣe bí ọmọ ó yẹ kó bẹ̀rẹ̀ sẹ́ nínú ayé rẹ. Tí o bá lè rá mi méje ṣe tí o bá lè rìn síwájú lẹ́ẹ̀mejọ lórúkọ Jésù ohun tí ò jọra wọn nínú ayé rẹ lórúkọ Jésù ọ̀run bẹ̀rẹ̀ sẹ́. Agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ogun to de fogun fagbara re han lori mi kinde se bi oba agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ogun to de fogun fagbara re han lori mi kinde se bi oba Olorun Mustafa se bi oba pe e ko wa lati wa gba itusile pelu igbagbo to daju iwo sa ma bo tara ni seed of Christ church ogun to ba e de be ko ni ba e pada de le mo ogun re akerara pe ohun keran agbara ti mo ni do ti ma fi bori Jesu ama Maria mo kede si gbogbo eti to ngbo mi aye re ma fo amen wa jeya amen wa dide amen ogo ra jade amen Jesu oluwa wa amen oluwa lori ki wa so e fodi loni David gbadura fun gbogbo eyan won ti be Facebook no won riro aso ti woli iwo be ni aba to wa start time ninu bada aba to wa cable no won riro aso ti woli iwo aba to wa YouTube be ni iwo na make sure pe on get data sori phone e be ni to ba ti lagbara e eyin te lagbara e lo ra be ni ko mo ra data ma wo loju koju ko de ma gbo awon eri olorun awon tolorun se be ni won na ye ko ma gbo tumala onilo awon kan won yi loruko Jesu wari anugba amen baba se bi oba prayers link ni Facebook ya jo ma pade nbe loruko Jesu wari anugba amen fat awon to ba re wa ni gbo Ibadan lo to 7000 plus no want to start time ma bo pelu 5000 naira a ma fun o be ni 5000 la wa ma ta fun o ijo ti san lara owo yen ko ba le rorun fun yin ki wo na ko le lanfani lati ma wo loruko Jesu oro re o dayo amen wa de se bi oba amen ni sami oro ti emi ma ni agbara gbogbo branches pata la o ti se leko to ba ti da ma dia so pon lo se bi oba be ni la ma dia nilu eko so pon lo se bi oba a o pade nbe loruko Jesu iya lo sele amen awon to wa lufape e pade lufape Port Harcourt bakan na ni lesa be ni bi ikoroma jaye e ma e lo pade be laaro yi pelu omi yen e lo pade be isanoro o ma sele be loruko Jesu oro da dayo amen ni ilu isalu ni Kogi State legbe St. Christos College e pade be laaro yi pelu isanoro yen o ma sele be loruko Jesu aye ra fo amen ni abe okuta ikan wa ni elewiran to ba je be lo sumo lo sibe ba je ti fajo ni to ba je junction fajo yen so pe o nlo destiny school won a bi o lo sibe gauri abafa bi oluwa ti nbe temi e wa na waju oluwa ti emi duro aye ra fun amen ni o mi adio to ba ti de to pe o lo si hope center ni school 1 be ni maybe fogonasa bus stop yen to ba ti de be so pe o nlo si sebi oba wa gbe o de be gbugbo eyan o toka si fun o e pade be laaro yi loruko Jesu aye yin afon amen ni apata o wa nbe ni soka olunloyo lolodo ni erun mu ni wonderland ni aba odo ni apete omi adio ati yemetu yemetu laaro yi mo ma te jide be be ni ja pade ni yemetu laaro yi ka ori abana faro eni to ran mi ni se lo ni ki so fun o pe aye re adide amen eh mo ni aye re adide amen aye re adide amen aye ra dide amen oro re adayo amen wa de se bi oba mo ni wa se bi oba amen eyin te wa ni ota e ma mura nle o lojo mesan e gba lejo woli loruko Jesu ogo ra jade amen ni ajana e ma mura nle ko su to pari ade aja ba ori da yo kafina lo brina ya kutia mo pali ase gbogbo agba ti da oduo lati oni lo oni ri mo amen kona ba sile fo ebe aduro ati ibere 0704178 0219 send the message so lele 0808208888 loruko Jesu wa se bi oba amen bo lo ba fi si olokan lati se okun fun ise iranse yi pa pa julo oni on the one
o fe san da mewa to to bo si ojo sunday abi o fe san ore fun ojo isimi abi o ti san ore majemu re o fe san number na kan na to ma se sine 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu aye yin afọ amen o ma dara fun yin amen e de se bi oba amen be ni yori amen ya no asele e yin da mewa loruko oro bo pa si fun yin amen wa ja labuko fun amen ko raje no ko pare amen o de ri anugba amen eyin olojo bi oni ati e te se wedding anniversary bo ki pe happy birthday and happy wedding anniversary loruko Jesu e se bi oba amen bo lo anfani lati ki omo mi Justina Sebi Oba. That is my first daughter. Boke ope happy birthday. Igba odun odun kan loruko Jesu o ma dara fun o. Amen. Ni wo ya amodo a to jo se na ni. Amen. Igbo yo ma yo ni. Amen. Wa de Sebi Oba. Amen. Inu me do pe te ti ba n ki mi Justina te ti e ti gbe sori Facebook. Amo. Inu me do loruko Olorun abuko fun yin. Amen. Awon omo ya jeje. Amen. Won de tayo. Amen. E ja ko fun apapo o ya o. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Oluwa to da aye ati orun gbogbo eyan tewo ebege diva sone ya rubi na ya mo wi loruko Oluwa to da aye ati orun aye re ma fo amen aye re ma dide amen aye re ma dide amen ogo re ma jade amen irawo re ma tan amen o su ma pe o amen pe owo si atari re loruko Jesu mo ni wa jenya amen iri ati anu o ma to leyin amen o ma to leyin amen you only on the one to je ojo betsaida kaudi na garafado I said you fall oro okeye loruko Jesu o ya ko la ona fun o amen o su ti pe o amen I support it and aye o ko la nu gba wa le se bi oba be ni yori Jesu Oluwa wa amen now la ron yi e ma ka Psalm 2 sinu omi yen Psalm 2 lo kasi iwo ti o ba nbo ni program to ba nbo ni se bi o ni se bi oba loni to fe wa fun betsaida o fe wa fun anointing mu iyo sowo e be ni o wa lara adua ti a fe gba loni mu iyo dani to ba nbo a fe fi woli han o oro e gbodo gbo iwo na gbodo se bi oba loruko Jesu oro ya dayo eyan wa ta to fight for it to ba ko di echo ta laaro yi wa gbo mi ti en lo fe loruko Oluwa wa ri anugba e te wo bayi lo ko o ya lo se bi oba amen oro e dayo amen Jesu Oluwa wa amen mo di fi en ka to fun pe amen gaga le ri